ọlọ́lá jùlọ gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ó mà ti tú àṣírí ńlá síta nípa olórí oko orílẹ̀-èdè Nàìjíríà ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ pé bàbá ńlá ẹlẹ́tàn ní Jàgàbá ìlú Bọ̀rùkù ní ìpínlẹ̀ Niger gẹ́gẹ́ bí oyè tí wọ́n fi ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ, tó sì ní Tinubu ó ń ta gbogbo ọmọ Nàìjíríà ní o nítorí pé aláìníkànṣe tó ń dákú ọ̀nà jíjìn ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ǹjẹ́ níbo ni gómìnà Ṣèyí Mákindé níbo ló ti sọ̀rọ̀ yìí? Kí ló sì fa ọ̀rọ̀ tó sọ tó fi ń ju bọ́ǹbù ọ̀rọ̀ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Ó mà ní lásìkò tí ẹgbẹ́ òṣèlú Allied People's Movement APM tí wọ́n ń ṣètò ìdìbò abẹ́lé wọn lọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday ọ̀sẹ̀ tí a wà yìí nílùú Ìbàdàn. Ẹni gómìnà Ṣèyí Mákindé inú mà ti sọ̀kò ọ̀rọ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà tó mẹ́hẹ̀. Ẹni gómìnà Ṣèyí Mákindé ló ń sọ̀rọ̀ sí pàápàá ètò ìṣẹ̀lẹ̀ lábẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi táwọn Fúlàní afẹ̀míṣòfò tíjọba fún lórúkọ báńdíìtì láti ya wọ iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní abúlé kan tó ń pè ní Awuru Ẹ̀ṣẹ́ẹ̀lẹ̀ àti Yáwọ́tà níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n jí ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tí wọ́n jí wọn kó wọnú igbó lọ, tó sì jẹ́ pé dàsìkò tí Mákindé ń sọ̀rọ̀ lọ́jọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tá a wà nínú èyí wọn tí ì rí àwọn èèyàn náà gbà. Orí ọ̀rọ̀ yìí ni Mákindé ń sọ tó fi ju òkú ọ̀rọ̀ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì bẹ̀rẹ̀ sí ní máa tú àṣírí bàbá náà. Nínú ọ̀rọ̀ tí gómìnà Ṣèyí Mákindé sọ ni ló ti jẹ́ kó di mímọ̀ wípé bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò bá mọ nǹkan tó ń ṣe, ó ní ó yẹ kó ti tètè ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ èyí tí wọ́n ń pè ní state police. Ó nítorí pé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ àwọn ni yóò lè kápá gbogbo àwọn afẹ̀míṣòfò àti ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Ṣùgbọ́n tó ní Tinubu ẹ̀tànjẹ lásán ni ó kàn ń tan àwọn ọmọ Nàìjíríà lórí èròǹgbẹ̀ láti dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀. Gómìnà Ṣèyí Mákindé ní ọdún mélòó kan sẹ́yìn táwọn fẹ́ dá ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn sílẹ̀, ó láwọn ò fi àsìkò ṣòfò. Ó ní gbogbo àwọn ilé ìgbìmọ̀ aṣòfin tó wà ní ilẹ̀ Yorùbá àwọn ló sọ òfin náà dòfin láti dá Àmọ̀tẹ́kùn sílẹ̀. Ó ní bí Tinubu bí ò bá jẹ́ ẹlẹ́tàn tó fẹ́ dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ lóòótọ́, ó ní kò ní máa sọ fún ọ̀gá àgbà ọlọ́pàá pé bóyá òun ni yóò dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ tàbí bóyá àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá. Ó ní ó yẹ kó ní kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan káwọn ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ kọ̀ọ̀kan kí wọ́n lọ ṣe òfin láti dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ ní ìpínlẹ̀ wọn ni. Mákindé wá tó tú àṣírí Tinubu. Ó ní nígbà tí gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá tí wọ́n péjọ láti dá ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn sílẹ̀ láti dá òkú ilẹ̀ Yorùbá, ó ní ìpínlẹ̀ Èkó nìkan ẹni kò dá Àmọ̀tẹ́kùn sílẹ̀. Ó ní nítorí pé Tinubu kò fọwọ́ sí Àmọ̀tẹ́kùn ẹni kò ṣe gbà kí ìpínlẹ̀ Èkó kí ó dá Àmọ̀tẹ́kùn sílẹ̀, tó sì ní irú ẹ̀ lábẹ́ yìí ó ti fi hàn pé alágàbàgebè ẹ̀dá ni.